ìgbà tí ìjàpá ti jẹ gbogbo oúnjẹ tó ní tán nínú ilé tí kò sí ohunkóhun mọ́, níbi tí àwọn yìí bẹ̀rẹ̀ sí ní pa ìjàpá lọ́nà àbàdì ni ìjàpá bá rò nínú ọkàn rẹ̀ pé òun ní láti wá ojútùú sí bí ọ̀pàgbàfọ́ mẹ́kẹ́ tó fẹ́ máa bá òun fínra yìí. Òun mọ ohun tí òun yóò ṣe tí ebi tó ń pa òun yìí tí òfin ní bá ọ̀nà òdì lọ lára òun. Ló bá jáde síta ní ìloro ìlú bóyá òun ti rí ẹnìkan tí yóò ṣe òun lóore. Ṣùgbọ́n ó jẹ́ ohun ìyàlẹ́nu fún ìjàpá nígbà tó jáde tó sì rí wípé olóko ti roko bẹ́ẹ̀ olódò ti rodò. Kódà àwọn oníṣòwò pẹ̀lú ti gba ìdí ajé wọn lọ. Èyí ló wá mú ìrònú àbàdì sórí àgbà ìjàpá kodò.